Mo kí wa káàbọ̀ sórí ètò iṣẹ́ mi òwò mi lórí ìtàkùn Nowa Media. Lórí ètò yìí ni a ó ti máa fi ọ̀rọ̀ wá àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò àti òṣìṣẹ́ gbogbo lẹ́nu wò kí a bá lè máa rán ara wa létí wípé ẹ̀tọ́ ni fún wa láti ṣiṣẹ́ àbí láti ṣe òwò kí ebi má bàa pa wá. Ẹ máa bá wa ká lọ. Iṣẹ́ mi, òwò mi, ohun àmúyangàn mi. Orúkọ mi ni Olugbuyi Adebowale. Kọ̀ọ̀kan náà máa ń pe iṣẹ́ tá a máa ń ṣe kọ̀ọ̀kan, wọ́n máa fi máa ń wẹ̀. Iṣẹ́ yìí jẹ́ mo bá lọ́wọ́ àwọn màmá wa ni nítorí wípé iṣẹ́ yìí jẹ́ tó ń rànyàn ní ọwọ́ tó kàn jẹ́ kí èèyàn ṣe ọ̀lẹ tó dẹ̀ bá ń fúnyàn ní owó ní rírí. Igi pákù ni orúkọ rẹ̀. Nígbà tá a bá rà á ní ọjà tán a gbé wálé àwa bẹ́ẹ̀ sí nílùú báyìí a lọ sí oko a lọ gé igi àwa gbìn báyìí a wá ọlọ nígbà tá a bá gbé ọlọ dé àwa jókòó a bẹ́ẹ̀ sí nílùú àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí a mú báyìí. Nígbà tá a bá wá lù tán báyìí ìyẹn la pa ìyẹn ni pípa. Nígbà tá a bá wá pa tán a ṣẹ̀ṣẹ̀ wá mú báyìí a bẹ́ẹ̀ sí ní túlù báyìí ìyẹn ló wá rọ̀ ìyẹn ló máa ń pè ní àti ìlú rọ̀ a ṣẹ̀ṣẹ̀ máa wá mú sẹ́ṣọ̀ mẹ́ta ni a ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ tó wá túlù báyìí ìyẹn ló wá kúnná àwa fọwọ́ gbó báyìí àwa bẹ̀rẹ̀ sí ní ìyá báyìí. Àdójúkọ náà tààrà ṣùgbọ́n ó ní àdójúkọ nítorí pé rírà rẹ̀ nítorí pé a lè bọ́ sóko a máa lọ rà ní ọjà ni tá a bá wá dí ọjà má gbé o èmi mo ní o àwọn míì á sọ pé àwọn làwọn ní mọ́tò àwọn náà ní mọ́tò orí ọ̀fẹ́ níyàn fi máa ń rira àdójúkọ ẹ̀ nìyẹn. Iṣẹ́ yìí ó wà fún gbogbo ènìyàn obìnrin ni ọmọdé ni ọkùnrin ni tí bá ti ṣe ọ̀lẹ. Àmọ̀ràn mi ní fáwọn ọ̀dọ́ ni wípé kó má ṣe ṣọ̀lẹ nítorí pé tíyàn bá ṣe ọ̀lẹ kò lè wá sí ìdí irú iṣẹ́ ṣùgbọ́n tó bá ti ṣe ọ̀lẹ iṣẹ́ ọwọ́ èèyàn kì í tan ní jẹ á wá sí díẹ̀ á rí owó ń bẹ̀ owó wà ní díẹ̀ ṣùgbọ́n ẹni tó bá lè ṣe ọ̀lẹ ni ò sí ní iṣẹ́ le fún láti ṣe ṣùgbọ́n tó bá ti ṣe ọ̀lẹ gbogbo ọ̀nà ló gba ẹni tí ò alágbára gbogbo ọ̀nà ló gba alágbára tó bá ti ní agbára láti ṣe ó ti rọrùn fún ráwọn ọ̀dọ́ bẹ́ẹ̀. Àǹfààní tó wà níbẹ̀ pọ̀ nítorí pé ó yọ owó tó dára owó inú rẹ̀ pọ̀ lóòótọ́ ló ní iṣẹ́ agbára o iṣẹ́ alágbára ni ṣùgbọ́n tíyàn bá ní ìfaradà pé kíní yìí máa rí owó tèmi bẹ̀ á rí inú ẹ̀. Iṣẹ́ mi, òwò mi, ohun àmúyangàn